Oba Dr. Michael o kwadun o odun ajayi o arowo tawon ya tuti lerin mo jesa ase isa modun kori jepe oba to oba to mole mi o kori oba oba to oba to mole mi o kori oba Kabiyesi o la o ma ki Oba erinmo ijesha o la o ma ki O ti sodun yi wa sopo e o ti sodun yi wa se mi ran Kabiyesi o Oba Michael o la o ma ki o Oba to mo le mi o pori oba ni won egbe fa mojina soba ni won egbe je araba fi lo ba pa oba dakun mo pa mi o oba gba mi la o jere mo se ka bi esi fori ade o ka de o pe lori kiru kere pe lorun kesi oba je ko pe o ka se pe lenu oba kan ri kese obe lerin mo fe ni mo jesa maybe won na ni kiun Oba Dr. Michael, odun aya ajayi o owo ki won ni le aje iyo ki won ni le olokun kori je pe o mo se ka bi esi fori ade kori je pe nle aye o ba mi ka bi esi mori ba ki ba mi ko mo se ase isa amodun odun owo odun ola odun yi le mo se lagbara olohun oba oni ni sojo bi eyin kori je pele aye ododun la mi rorogbo ododun la mi rawusa ododun la mo ri wo bi irun oba rowo tawaya o ojojo ni sowo ko mo le na ja kokoko laro tale e mo be ran be ni be su atala se won si mo be na wo obe lerin mo dakun mo gbadidun enu mi obi erin mo o ma fi gba su tore o ma soro kila o ma dugo si eti omi han ke igba ogbele ewure je mi iya sone erin mo ewure afoke mi jeun o si ni won fi se teru omo tuntun oni panjuku o ori oku o pa omo tuntun oyo oku ori oku omo okija Ayo ku o ori oku si lo si lo arowo tawaya iwo lo ni o nsi se ko de baro lerin mo ori pele oju re bi eni abimo kabiyesi o ma soro dari o oku ati jo o omo loro ya ko se asoro ki oroso ki o ko moriwo sile moriwo ye ni jaso lo ninu ile awon babe yin oku ati jo o omo loro kan oro kan ti won un se opo ati ja o omo lo se abure mo omo lo se kan ri ibiti kan le omo lo se loyun sinu se gberu gudu omo agbarin ayabo pe niyan leru o si ni won se teru omo tuntun omo wa ni o omekun omo se loyun sinu se gberu gudu kabiyesi mo jiri alo ni o ko ni mo ye mi o obi erin mo ma di gba su tore obobirin sun tomu tomu alubosa okunrin o jafiri wole oge oba rowo tawaya bi oyinbo kade pe lorin kori je pe kegbo bi olugbogbo tirigbo kegbo bi olugbogbo tirigbo ke tun wa gbo bi awon agba kan gba kan eyi ti won fomo wu sunday orun jo si ase isa amodun ninu owo ninu ala fi oro to po repete obe lerin mo fe rin mo jesa maybe wona ni kiun ka bi esi o mo wo le fori ade e ti sodun owo e ti sodun ola e ti sodun ilawujo princess adebunmi gbadebo si ajo enterprises lo ni ki won mo kiyin meje mejo ola se isa modun omo won ni bokun jesa ni kiyin gori ewu o oni ku omo ni ja igba lo wa wa tan ba wa ni ta lo korin ewi se ti gbeyin
osupa kewi le mi je emi la fija kewi ti won wi a fija kewi to gbode omo won loke o kabiyesi o ka de pa lori ori je pa kabiyesi o obe lerin mo oba doctor ajayi kabiyesi o oba wa.